Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Once more, Father, we thank you for the opportunity of hearing from your words again. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún àǹfààní tí a ní tí a fi ń gbọ́ látọ̀dọ̀ rẹ. And we thank you because your words do not change. A sì tún dúpẹ́ lọ́wọ́ yín torí pé ọ̀rọ̀ rẹ kò yí padà. It is the same yesterday, today, and forever. Òun nìkan lónìí, lánàá àti títí ayérayé. And we thank you because we are not fed up with your words too. A sì tún dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò jẹ́ kí ọ̀rọ̀ náà kí ó sún wa. Without the words, we are dead. Láìsí ọ̀rọ̀ yìí, òkú ni wá. Spiritually, Nípa ti ẹ̀mí physically. àti nípa ti ara. Without your words, we don't know where we are going. Láìsí ọ̀rọ̀ rẹ, a ò tilẹ̀ mọ ibi tí à ń lọ. But by your words, we live. Ṣùgbọ́n nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, a wà láàyè. That was why you told Joshua that these words will not depart from him. Èrèdí lẹ ti sọ fún Joshua wípé ọ̀rọ̀ rẹ yìí kó má ṣe kúrò ní ọ̀dọ̀ rẹ̀. And he should continue even to read it and also to make it his own living every day. Àti wípé kí ó máa kà á, kí ó sì máa ṣe àṣàrò nínú rẹ̀, yóò sì máa tọ́ ní gbogbo ọjọ́ gbogbo. So as we are going to the words again, Nítorí náà, bá ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ lẹ́ẹ̀kan sí, speak to us in Jesus' name. ẹ bá wa sọ̀rọ̀ ní orúkọ Jésù. Reveal the secrets of the words to us in Jesus' name. Ẹ fi àṣírí ọ̀rọ̀ náà hàn wá ní orúkọ Jésù. Where we have heard and had made mistake, bring us back to you, Father, in Jesus' name. Níbi tí a ti gbọ́, tí a sì ti ṣẹ̀ṣẹ̀ gbé, a bẹ̀bẹ̀ bí kẹ́ jọ̀wọ́ kẹ́ mú wa bò padà bọ̀ sípò ní orúkọ Jésù. In Jesus' name we pray. Orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. Greetings to all my hearers and listeners in the name of Jesus. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi àti gbogbo ẹ̀yin tí ń wò mí ní orúkọ Jésù. I pray that the mightiness of God will descend upon you now in Jesus' name. Mo gbà ládùúrà pé agbára ńlá Ọlọ́run yóò ṣubú lù yín ní orúkọ Jésù. We are looking at the topic, are you fighting God? He is the sure source of help. À ń wo àkòrí ọ̀rọ̀ yìí tó sọ wípé ǹjẹ́ òun bá Ọlọ́run jà, òun nìkan ní ọ̀nà ìrànlọ́wọ́ tí ó dájú. So we are looking at Jeremiah chapter 2. Nítorí náà, à ń lọ láti wo ìwé Jeremiah orí ìkejì. Jeremiah 2 verse 5. Ìwé Jeremiah orí ìkejì ẹsẹ̀ ìkarùn-ún. Thus saith the Lord, what iniquity have your fathers found in me, that they are gone from me and have walked after vanity and have become vain. Báyìí ni Olúwa wí, àìṣedéédé wo ni àwọn baba yín rí lọ́wọ́ mi tí wọ́n lọ jìnnà kúrò lọ́dọ̀ mi, tí wọ́n sì tẹ̀lé asán, tí wọ́n sì di ènìyàn asán. And Proverbs 3:5. Ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún. Proverbs chapter 3 verse 5. Ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún. Proverbs 3:5 says, trust in the Lord with all thy heart, and lean not unto thy own understanding. Ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún sọ wípé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. And Psalm 34 verse 5. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún. They looked unto him and were lightened, and their faces were not ashamed. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Remember that the title of the message is, are you fighting God? He is the sure source of help. Rántí wípé àkórí ohun tí à ń wò náà ni wípé ǹjẹ́ òun bá Ọlọ́run jà, òun nìkan ní ọ̀nà ìrànlọ́wọ́ tí ó dájú. The title of today's preaching is a question we all need to answer. Àkòrí ti ìwàásù tí òní yìí, ó jẹ́ ìbéèrè tí olúkúlùkù wa tí a gbọ́dọ̀ dáhùn. Is it easy for a mortal, a human being, to fight God? Ìjẹ́ ó rọrùn fún ènìyàn ẹlẹ́ran ara kí ó máa bá Ọlọ́run jà bí? Many fight God by serving and worshiping idols. Ọ̀gọ̀ọ̀rọ̀ ló wà tí wọ́n ń bá Ọlọ́run jà, tí wọ́n sì ń sin
àwọn òrìṣà. worshiping trees, Tí wọ́n sì ń sin àwọn igi. worshiping stones, Tí wọ́n sì ń sin àwọn òkúta. worshiping water or big rivers, Tí wọ́n sì ń sin àwọn omi tàbí àwọn agbalúgbú omi ńlá. worshiping human beings in high positions. Tí wọ́n sì ń sin àwọn ènìyàn tí wọ́n wà nípò jàǹkànjàǹkàn. And other religions also, without Jesus, they worship idols. Àti àwọn ẹ̀sìn mìíràn láìsí Jésù tí wọ́n ń sin àwọn òrìṣà. Like Ifa Oreku Bí ti àwọn tí ó ń sin Ifá or Ekanka tàbí àwọn tí à ń pè ní ẹ̀kánkà or Muslim tàbí àwọn mùsùlùmí and other orthodox religion. àti àwọn ẹ̀sìn mìíràn tí ó jẹ́ ẹ̀sìn àbáláyé. The word of God tells us it is an exercise in futility. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé èyí jẹ́ iṣẹ́ ìsìn èyí tí kò ní èso. In reality, people fight God. Ní ká sọ ní tòótọ́, àwọn ènìyàn ń bá Ọlọ́run jà. In Psalm 2, verses 1 to 3. Nínú ìwé orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹta. Verse 1 says, why do the heathen rage and the people imagine a vain thing? Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń di rìkíṣí àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán. Verse 2 says, the kings of the earth set themselves, and the rulers take counsel together against the Lord and against his anointed, saying. Àwọn ọba ayé kẹ́sẹ̀jọ àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni àmì mọ́rú rẹ̀ pé. And verse 3 says, let us break their bands asunder and cast away their cords from us. Ẹsẹ̀ kẹta sì kà wípé ẹ jẹ́ kí a fa ìdè wọn já kí a sì mú okùn wọn kúrò ní ọ̀dọ̀ wa. In Leviticus chapter 26, verse 1. Nínú ìwé Lẹ́tífíkù orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ kìíní. It says, you shall make you no idols, nor graven image, neither rear you up a standing image, neither shall ye set up any image of stone in your land to bow down to it, for I am the Lord your God. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe òrìṣà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ gbé ère tàbí ọ̀wọ́ kan dìde nàró fún ara yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ gbé ère òkúta gbígbẹ́ kalẹ̀ ní ilẹ̀ yín àti láti tẹríba fún nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. In the same Leviticus chapter 19 verse 4. Bákan náà nínú ìwé Lẹ́fítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrin. It says, turn ye not unto idols, nor make to yourselves molten gods, for I am the Lord your God. Ẹ má ṣe yí padà sí ère, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin má sì ṣe òrìṣà dídá fún ara yín, èmi ni Olúwa Ọlọ́run yín. In Exodus chapter 20 verses 4 to 5. Nínú ìwé Exodus orí 20 ẹsẹ̀ ìkẹrin àti ẹsẹ̀ ìkarùn-ún. Exodus 20 verses 4 to 5. Ìwé Exodus orí 20 ẹsẹ̀ ìkẹrin àti ẹsẹ̀ ìkarùn-ún. Verse 4 says, thou shalt not make unto thee any graven image, or any likeness of anything that is in heaven above, or that is in the earth beneath, or that is in the water under the earth. Ẹsẹ̀ ìkẹrin, ìwọ kò gbọ́dọ̀ ya ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. The Bible says, don't make any graven image of anything that is in heaven, like the picture of an angel, the picture of Jesus, and begin to worship. It's an idol worship. Bíbélì ní pé ká má ṣe ya ère-kére kan, pàápàá ohun tí ó ń bẹ lórí ilẹ̀ ayé yìí, èyí tí ń ṣe àwòrán, bóyá àwòrán áńgẹ́lì tàbí àwòrán Jésù, ká má ṣe ya Anything that ère-kére. is in heaven. Àti ohunkóhun tí ó wà ní ọ̀run, ká má ṣe ya ère-kére láti foríbalẹ̀ fún wọn. Verse 5 says, thou shalt not bow down thyself to them, nor serve them. For I, the Lord thy God, I am a jealous God, visiting the iniquity of the fathers upon the children, unto the third and fourth generation of them that hate me. Ẹsẹ̀ ìkarùn-ún sọ wípé ìwọ kò gbọ́dọ̀ tẹ orí ara rẹ bà fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ.
Ọlọ́run owó ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Verses 23 to 24 of that Exodus 20. Nínú ìwé Exodus orí 20 ni ẹsẹ̀ ìkẹtàléníogún àti ẹsẹ̀ ìkẹrìnléníogún. Exodus 20, 23. Ìwé Exodus orí 20 ẹsẹ̀ ìkẹtàléníogún. Ye shall not make with me gods of silver, neither shall ye make unto you gods of gold. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run fàdákà tàbí ọlọ́run wúrà fún ara yín. Verse 24, verse 24. An altar of earth thou shalt make unto me, and shalt sacrifice thereon thy burnt offerings and thy peace offerings, thy sheep, thy oxen, in all places where I record my name, I will come unto thee, and I will bless thee. Ní ẹsẹ̀ ìkẹrìnléníogún, pẹpẹ erùpẹ̀ ni kí ẹ̀yin mọ fún mi, lórí rẹ̀ ni kí ẹ̀yin ó máa rú ẹbọ sísun yín àti ẹbọ àlàáfíà yín, àgùntàn yín àti akọ màlúù yín ní ibi gbogbo tí mo bá gbé fi ìrántí orúkọ mi sí. In Exodus 23, nínú ìwé Exodus orí ìkẹtàléníogún. verse 24. ẹsẹ̀ ìkẹrìnléníogún. Exodus 23, 24. nínú ìwé Exodus orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Thou shalt not bow down to their gods, nor serve them, nor do after their works, but thou shalt utterly overthrow them, and quite break down their images. Ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún òrìṣà wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n, kí o má sì ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, bí kò ṣe pé kí o fọ́ wọn túútúú, kí o sì wó ère wọn palẹ̀. God forbids idol worship. Ọlọ́run kò fi àyè gba sísìn òrìṣà. When you begin to worship any form of idol or any image of anything in heaven, you are worshiping idol. Nígbà tí o bá ń forí balẹ̀ rẹ fún ère tàbí tí o ń fi orí rẹ balẹ̀ fún àfijọ ère, ó túmọ̀ sí pé o ń fi orí balẹ̀ fún ère. Or any picture of any highly placed person. Tàbí àwòrán ẹnikẹ́ni tí ó wà ní ipò gíga. You are worshiping idol. Ó túmọ̀ sí wípé òun forí balẹ̀ fún òrìṣà. God hates it. Ọlọ́run sì kórìíra èyí. All these scriptures show what is happening in our world today. Ẹsẹ̀ àwọn bíbélì wọ̀nyí ó ń fìdí rẹ̀ múlẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò wa ní òní yìí. And the government of many nations have taken counsel against God and against Jesus Christ. Àti wípé àwọn ìjọba tí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ti ń gba ìmọ̀ràn nípa ti Ọlọ́run àti ti Jésù Kristi. Can you remember 1977 Festival of Arts and Culture in Nigeria? Ìjẹ́ a lè rántí bí ọdún 43 nígbà tí à ń ṣe ìkórajọ papọ̀ àwọn àṣà àti àṣà ìbílẹ̀. Of the whole world, and they brought them all these idols to Nigeria. Èyí ni tá ń sọ nípa ti àṣà ti àbáláyé ti gbogbo orílẹ̀-èdè, èyí tí ẹ pé a wá fa gbogbo ẹ̀ papọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. This has caused a setback, total setback in Nigeria. Èyí tí wá mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. And God was angry over this country. Inú Ọlọ́run sì bàjẹ́ púpọ̀, ó bínú sí orílẹ̀-èdè yìí. Teachings about God have been thrown out of public schools in some countries of the world. Ẹ̀kọ́ nípa mímọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ nípa Ọlọ́run ni a ti sọ dànù, pàápàá nínú àwọn ilé ẹ̀kọ́ ti girama tó jẹ́ ti ìjọba. Also in some parts of Nigeria. Àti pàápàá ní àwọn apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Even preaching about Jesus Christ is forbidden in public schools. Àti pé pàápàá wíwàásùn Jésù Kristi gan ó ti di ohun ìgbàgbé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ girama. In some countries of the world. Ní àwọn orílẹ̀-èdè mìíràn nínú àgbáláyé yìí wíwàásùn Jésù Kristi ó ti di ohun ìgbàgbé. In the name of freedom of thought and self. Ní orí pé a ní òmìnira láti sọ̀rọ̀ àti òmìnira ọlọ́dọni. They have broken off the bands of God's commandments and created room for individuals to indulge. Àwọn wọ̀nyí ti tàpá
pàápàá sí àṣẹ tí ń ṣe ti àṣẹ Ọlọ́run, wọ́n sì ti fàyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kò bára dé láti máa ṣẹlẹ̀. They indulge and advocate for a form of profane lifestyles and bad dresses, showing their nakedness by not wearing covering dresses. Èyí tí wá fi àyè sílẹ̀ fún òmìnira nípa ìgbáyégbádùn wíwọ aṣọ tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, èyí tí ń fi ìhòòhò hàn àti láti máa wọ àwọn aṣọ mìíràn tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Today, in the world, especially in social media, we see people who dress like animals and they don't cover themselves. Lónìí, tá bá tún wo ẹ̀rọ àtagbà, ó fi èyí fi ìhòòhò àwọn èèyàn hàn tí wọ́n sì ń gbé ara wọn sí orí rẹ̀. In some churches today, they expose themselves, and in the streets, you see ladies, they don't care about wearing dresses that cover themselves. Hence, we see that raping and a lot of things like that continue to happen in the country. Nínú ilé ìjọsìn, a lè rí àpẹẹrẹ rẹ̀ àwọn èèyàn tí wọ́n ó múra tán tí ìhòòhò wọn yóò ti máa fara wọn, àti ní ojú pópó àwọn obìnrin wọn ò tún múra láti máa fi ìhòòhò ara wọn hàn. Èyí tí wá fi àyè sílẹ̀ fún ìbádàpọ̀ ìfipábánilò tí ó pọ̀ káàkiri. Some pastors' wives expose themselves by wearing skirts that will not cover. Àwọn aya olùṣàgùtàn mìíràn wọ́n wọ aṣọ wọn ní ọ̀nà tí ó fi ìhòòhò hàn. And this is not acceptable in the presence of God. Èyí kò sì jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Hence, rampaging, raping is common today. Alábàjọ tí ìfipábánilò tó wá ṣe wọ́pọ̀ ní òde òní. But remember, ṣùgbọ́n wá rántí o. Those who told this path in time past ended up by being destroyed. Ṣùgbọ́n rántí pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìgbà àtijọ́ wọ́n ti wá wọ́n sì ti kọjá lọ, a sì ti pa wọ́n run. You cannot fight against God without grave consequences. O lè máa bá Ọlọ́run jà láṣẹ pé kí o gba àtúbọ̀tán tí kò bára dé. Let me ask you. Jẹ́ kí n wá bi ọ́. Are you guilty of fighting God? Ṣé ìwọ náà ti ní ìdálẹ́bi pé ò ń bá Ọlọ́run jà bí? Are you saved? Ìjọ ti jẹ́ ní ìgbàlà. Do you believe in him? Ìjọ gba orúkọ rẹ̀ gbọ́. If you don't believe in him, tí wo ò bá gbà á gbọ́. You are saying you are not answerable to him and his authority. Tí o bá gbà á gbọ́, òun sọ wípé o ò náání rẹ̀. Bákan náà, ó dojúkọ agbára rẹ̀ àti ìwàláàyè rẹ̀. This turns you to be an enemy of God. Èyí wá ti sọ ọ́ di ọ̀tá Ọlọ́run. Then God can choose to show his existence and mightiness to you. Lẹ́yìn èyí, Ọlọ́run yóò wá fi ìwàláàyè rẹ̀ hàn àti agbára ńlá rẹ̀ hàn. We can see in the life of Pharaoh and Nebuchadnezzar. A lè rí àpẹẹrẹ yìí nínú ìgbáyé Pharaoh àti ọba Nebuchadnezzari. Who provoked God to prove himself to them by his utterance. Àwọn tí wọ́n fi inú bí Ọlọ́run tí Ọlọ́run sì fi ara rẹ̀ hàn fún wọn nípa ìwàláyé rẹ̀, nípa ọ̀rọ̀ rẹ̀. When we look at Exodus chapter 5 verse 2. Tí a bá wo ìwé Exodus orí 5 ẹsẹ̀ 2. Verse 2 says, and Pharaoh said, who is the Lord that I shall obey his voice to let Israel go? I don't know the Lord, neither will I let Israel go. Pharaoh sì wí pé, ta ni Olúwa? Èmi ó fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Israẹli lọ. Exodus 3:19. Nínú ìwé Exodus orí 3 ẹsẹ̀ 19. And I am sure that the king of Egypt will not let you go. No, not by a mighty hand. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin ó lọ bí kò ṣe nípa ọwọ́ agbára. Pharaoh had been a constant enemy of God. Pharaoh ti da ọ̀tá gbòógì tó jẹ́ ọ̀tá sí Ọlọ́run. What can God do unto me? Kí wá ni Ọlọ́run gan lè ṣe fún mi? Is that your plight? Ṣé ìpín tirẹ̀ náà lélẹ́yìí? In Exodus 14. Nínú ìwé Exodus orí 14. Verses 27 to 30. Ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 30. Exodus 14, 27 to 30.
ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 30. And Moses stretched forth his hand over the sea, and the sea returned to his strength when the morning appeared, and the Egyptians fled against it, and the Lord overthrew the Egyptians in the midst of the sea. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sálù ú, Olúwa sì bì àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Verse 28. And the waters returned and covered the chariots and the horsemen and all the hosts of Pharaoh that came into the sea after them. There remained not so much as one of them. Ẹsẹ̀ 28. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ ogun àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Verse 29 says, But the children of Israel walked upon dry land in the midst of the sea. Oh, and the waters were a wall unto them on their right hand and on their left. Praise the Lord. Hallelujah. Ẹsẹ̀ 29. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàrin òkun, omi sì jẹ́ odi fún wọn lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì. Ẹ kí hallelujah. Verse 30 says, Thus the Lord saved Israel that day out of the hand of the Egyptians, and Israel saw the Egyptians dead upon the seashore. Ẹsẹ̀ 30. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. I am saying to somebody else hearing me right now, Mò ń sọ fún ẹnìkan tí ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. that your arch enemy who doesn't want to change, Èyí ni olórí ọ̀tá ni tí ó ṣe orí kunkun tí kò fẹ́ yí padà. who does not want to leave you, Èyí tí kò fẹ́ fi ọ́ sílẹ̀. you shall see him or her dead in the name of Jesus. Ìbá àjọkùnrin ìbá àjọbìnrin ó rí tí ó ti di òkú ní orúkọ Jésù. In Daniel chapter 3, Nínú ìwé Dáníẹ́lì orí 3, verses 14 to 18, we want to see Nebuchadnezzar who wanted God to utter his words. ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 20 dé 20. A ó rí Nebuchadnezzar spake and said unto them, Is it true, O Shadrach, Meshach, and Abednego? Do not ye serve my gods, nor worship the golden image which I have set up? When God said you should not worship any god. Nebukadnesari dáhùn, ó sì wí fún wọn pé òtítọ́ a ní Ṣédrákì, Méṣákì àti Abẹ́dínígò pé ẹ̀yin kò sin òrìṣà mi, ẹ kò sì tẹríba fún ère wúrà náà tí mo gbé kalẹ̀. Verse 15 says, Now, if ye be ready, that at what time ye hear the sound of the cornet, flute, harp, sackbut, psaltery, and dulcimer, and all kinds of music, ye fall down and worship the image which I have made. Well, but if ye worship not, ye shall be cast the same hour into the midst of a burning furnace. And who is that God that shall deliver you out of my hands? Ẹsẹ̀ 15. Ǹjẹ́ bí ẹ̀yin bá múra pé ní àkókò tí ó wù kí ó ṣe, tí ẹ̀yin bá gbọ́ ohùn ìpè, fèrè, ápù, ìlù, orin, kàtè àti onírúurú ìlù, tí ẹ bá wólẹ̀, tí ẹ bá sì tẹríba fún ère wúrà tí mo yá, ó dára. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá tẹríba, a ó gbé yín ní wákàtí kan náà sọ sí àárín iná ìléru tí ń jó. Ta ni Ọlọ́run náà tí yóò sì gbà yín kúrò lọ́wọ́ mi? Verse 16 says, Shadrach, Meshach, and Abednego answered and said to the king, O Nebuchadnezzar, we are not careful to answer thee in this matter. Ẹsẹ̀ 16. Ṣédrákì, Méṣákì àti Abednego dáhùn, wọ́n sì wí fún ọba pé Nebukadnezari, kò tọ́ sí wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀ràn yìí. Verse 17 says, If it be so, our God whom we serve is able to deliver us from the burning fiery furnace, and he will deliver us out of thy hand, O king. Ẹsẹ̀ 17. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jó, òun ó sì gbà wá lọ́wọ́ rẹ ọba. Verse 18 says, But if not, be it known unto thee, O king, that we will not serve thy gods, nor worship the golden image which thou hast set up. Ẹsẹ̀ 18. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ó yí
ọba pé àwa kì yóò sin òrìṣà rẹ̀, bẹ́ẹ̀ ni àwa kì yóò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. So we can say exactly what happened between this king, Nebuchadnezzar, and Shadrach, Meshach, and Abednego. They did not compromise their stand. They stood for God, and God defended them. Nítorí náà a lè rí ohun tó ṣẹlẹ̀ láàrin ọba Nebuchadnezzari àti láàrin Shadrach, Meshach àti Abednego. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọn kò gbọ̀njẹ̀gẹ́, wọ́n dúró fún Ọlọ́run wọn. In verse 23 of that chapter 3, ẹsẹ̀ ìkẹtàlélógún ti orí ìkẹta ni. and these three men, Shadrach, Meshach, and Abednego, fell down bound into the midst of the burning fiery furnace. Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, Shadrach, Meshach àti Abednego, ṣubú lulẹ̀ ní dídè sí àárín iná ìléru tí ń jó. Then Nebuchadnezzar, the king, was astonished, and rose up in haste, and spake, and said unto his counselors, Did not we cast 3 men bound into the midst of the fire? They answered and said unto the king, True, O king. Nígbà náà ni Nebukadnesari ọba wárìrì, ó sì dìde dúró lọ́gán, ó dáhùn, ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé àwọn ọkùnrin mẹ́ta kọ́ ni a gbé sọ sí àárín iná ní dídè. Wọ́n sì dáhùn, wọ́n sì wí fún ọba pé lóòótọ́ ni ọba. And he answered verse 25 and said, Lo, I see 4 men loose, walking in the midst of the fire, and they have no hurt. Praise the Lord. And the form of the fourth is like the Son of God. Ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú, wọ́n sì ń rìn láàrin iná, wọn kò sì farapa. Ìrísí ẹni kẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run, ẹ̀yin Olúwa lógo. Then Nebuchadnezzar, verse 626, came near to the mouth of the burning fiery furnace, and spake and said, Shadrach, Meshach, and Abednego, ye servants of the Most High God, come forth and come hither. Then Shadrach, Meshach, and Abednego came forth of the midst of the fire. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Nígbà náà ni Nebukadnesari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà, ó dáhùn, ó sì wí pé, Shadrach, Meshach àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹ jáde wá. Nígbà náà ni Shadrach, Meshach àti Abednego jáde láti àárín iná náà wá. We see that the image of Nebuchadnezzar couldn't do them anything. A lè rí báyìí pé ère tí ọba Nebukadnesari tó gbé kalẹ̀ kò lè ṣe wọ́n lóhun. No idol you worship will save you in the day of judgment. Kò sí òrìṣà kórìṣà tó gbé kalẹ̀ tí yóò gbà ọ́ lọ́jọ́ ìdájọ́. Even when you become sick, no idol will save you. Nígbà tí o bá sì ṣàìsàn gan pàápàá kò sí òrìṣà kórìṣà kankan tí ó lè wò sàn. No Christianity without Jesus Christ will save you, or no religion without Jesus will save you. Kò sí ẹ̀sìn kẹsìn kankan láìsí Jésù. Kò sí ẹ̀sìn kẹsìn kankan tí o lè ṣe tí o bá ti sí Jésù níbẹ̀, o ò lè rí ìgbàlà níbẹ̀. Verse 27 says, And the princes, governors, and captains, and the king counselors, being gathered together, saw these men, upon whose bodies the fire had no power. Oh, the fire of the enemy will not have any power in your life in Jesus' name. Amen. Nor was an hair of their head singed, neither were their coats changed, nor the smell of fire had passed on them. Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Nígbà náà ni àwọn ọmọ aládé, baálẹ̀, balógun àti àwọn ìgbìmọ̀ ọba tí ó péjọ rí i pé iná kò lágbára lára àwọn ọkùnrin wọ̀nyí, bẹ́ẹ̀ ni irun orí wọn kan kò jóná, bẹ́ẹ̀ ni aṣọ wọn kò sì padà, òórùn iná kò tilẹ̀ kọjá lára wọn, ẹ̀yin Olúwa lógo. Verse 28 says, Then Nebuchadnezzar spake and said, Blessed be the God of Shadrach, Meshach, and Abednego, who have sent his angel and delivered his servants that trusted in him, and have changed the king's word and yielded their bodies, that they might not serve nor worship any God except their own God. Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Nígbà náà ni Nebukadnesari dáhùn, ó sì wí pé, olùbùkún ni Ọlọ́run Shadrach, Meshach àti Abednego, ẹni tí ó rán áńgẹ́lì rẹ̀ tí ó sì gba àwọn ìránṣẹ́ rẹ̀ là, tí ó gbẹ́kẹ̀lé tí wọ́n sì pa ọ̀rọ̀ ọba dà, tí wọ́n sì fi ara wọn jìn kí wọ́n má ṣe sìn tàbí tẹríba fún òrìṣà kórìṣà bí kò ṣe Ọlọ́run tí àwọn tìkálára wọn.
Finally, we will look at Daniel chapter 4, ní ìkẹyìn báyìí a ó wo Dáníẹ́lì orí ìkẹrin verse 29. ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. At the end of 12 months, he, that is Nebuchadnezzar, walked in the palace of the kingdom of Babylon. Lẹ́yìn oṣù méjìlá ó ń rìn kiri, èyí ni Nebukadnezari, ó ń rìn kiri lórí ààfin ìjọba Bábílónì. And what did he say? The king spake and said, is not this great Babylon that I have built for the house of the kingdom by the might of my power and for the honor of my majesty? Ẹsẹ̀ ọgbọ̀n, kí wá sì ni ọba sọ? Ọba sì dáhùn, ó sì wí pé kò á ṣe pé èyí ni Bábílónì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọláńlá mi. Nebuchadnezzar became proud. Ọkàn ọba Nebukadnezari ó gbéga. He became proud. Ó ní ìgbéraga. And was giving every authority to himself and not to God again. A sì fún ní gbogbo agbára láti lè má ṣe ìjọba náà mọ́. He was not respecting God and he was insulting God by saying everything he had said. Kò fi ọlá fún Ọlọ́run, kò sì fi ọ̀wọ̀ fún orúkọ rẹ̀, ó sì sọ ohun gbogbo tí ẹnu rẹ̀ bá. Verse 31 says, so while the word was in the king's mouth, there fell a voice from heaven, saying, O King Nebuchadnezzar, to thee it is spoken, the kingdom is departed from thee. Ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n, bí ọ̀rọ̀ náà sì ti ń wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé Nebukadnezari ọba, ìwọ ni a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ. Are you proud? Ṣé ìwọ náà jẹ́ ní ìgbéraga bí? Are you serving a God that makes you so proud? Àbí ìwọ náà ń sin Ọlọ́run tó wá mú ọ kí Are ọkàn you rẹ kó máa full of gbéga? yourselves? Àbí ìwọ náà ń ṣe ìfẹ́ náà And ara have rẹ? dipped yourself into the world and the world systems? Ó sì ti fi ara rẹ fún ayé ìsinsìnyí àti àwọn nǹkan tó What wà happened níbẹ̀. to Nebuchadnezzar will happen to you. Ohun tó ṣẹlẹ̀ sí Nebukadnezari bákan náà yóò ṣẹlẹ̀ sí ìwọ náà. Verse 32 says, and they shall drive thee from men, and thy dwelling shall be with the beasts of the field. They shall make thee to eat grass as oxen, and 7 times shall pass over thee, that is 7 years, until thou know that the Most High ruleth in the kingdom of men, and giveth it to whosoever he will. Ẹsẹ̀ kejìléníọgbọ̀n, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọn ó sì mú ọ jẹ koríko bíi màálù. Ìgbà méje, èyí ni ọdún méje, ìgbà méje yóò sì kọjá lórí rẹ̀, títí ìwọ ó fi mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. It was not difficult for God to change the intestine and every other systems of the body of this king to that of an animal. Kò ṣe ohun tí ó le lọ́wọ́ Ọlọ́run láti yí àwọn ìfun inú ọba yìí kúrò ní ti ènìyàn tó sì yí padà sí ti ẹranko. Who are you? Ta wá ní ìwọ jẹ́? I will not give God the desired respect. Ta wá ní ìwọ jẹ́ tí ò wá fún Ọlọ́run ní ọ̀wọ̀ tirẹ̀? By not worshiping him and surrender your life to him. Nípa kíkùnà, nípa pé o ò sí Ọlọ́run àti pé o ò fi ayé rẹ fún. Verse 3 says, the same hour was the thing fulfilled upon Nebuchadnezzar, and he was driven from men, and did eat grass as oxen. And his body was wet with the dew of heaven, till his hairs were grown like eagles, eagle's feathers, and his nails like birds' claws. Ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n, ní wákàtí kan náà ni nǹkan náà sì ṣẹ sí Nebukadnezari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bíi màálù, a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára, títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ idì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Verse 34 says, and at the end of the days, listen well, I, Nebuchadnezzar, lifted up my eyes unto heaven, and my understanding returned unto me, and I blessed the Most High, and I praised and honor him that liveth forever, whose dominion is an everlasting dominion, and the kingdom is from generation to generation. Praise the Lord. Hallelujah. Ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n, ní òpin ìgbà náà, èmi Nebukadnezari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá,
èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran. Ẹ̀yin Olúwa lógo. And all the inhabitants of the earth, verse 35, are reputed as nothing. Can you hear that? You are reputed as nothing in the presence of God if you refuse to worship him. And he doth according to his will in the army of heaven and among the inhabitants of the earth. And none can stay his hand or say unto him, what dost thou? Ẹsẹ̀ ìkarùndínlógójì. Gbogbo àwọn aráyé ni a sì kà sí bí ohun asán. Tó o bá ti sin Ọlọ́run, a ó kàwọ́ náà sí ohun asán. Òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé. Kò sì sí ẹni tí ó lè dá ọwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí ń wí fún un pé kí ni ìwọ ń ṣe yìí? Who are you, by the way? Tàtẹ̀ ní ọgàn, tàbátẹ̀ ní ká wò. Are you a governor of the state? Ṣé ìwọ jẹ́ gómìnà orílẹ̀-èdè? You have no respect for God? O ní You are another worshipper? àbúrò náà jẹ́ abọ̀dìṣà. Who are you? Tàtẹ̀ ní ọ̀. Even head of state? Tàbí o jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Whatever you are, Ohunkóhun tí o bá wù kó you jẹ́. are nothing in the hands of God. O ò jẹ́ mọ́ ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Verse 13 says, at the same time, my reason returned unto me, and for the glory of my kingdom, my honor and brightness returned unto me, and my... Ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Lákòókò kan náà, òye mi padà tọ̀ mí wá. Àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ń ṣàfẹ́rí mi. A sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi. Èmi sì ní ọlá ńlá agbára ju ti ìṣáájú lọ. I appeal to you, whatever position you are, you have to return back to God today. Verse 37 says, now I, Nebuchadnezzar, praise and extol and honor the King of heaven, all whose works are truth, and his ways judgment. And those that walk in pride, he is able to abase, to make them to fall. Mo wá ń gbà ọ́ níyànjú báyìí pé nípa ipòkípò tó bá wù kí o wà, mo rọ̀ ọ́ pé kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Nísinsìnyí, èmi Nebukadnezari yìn, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́ òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ jẹ́ ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga òun lè rẹ̀ wọ́n sílẹ̀. Those who provoked God to prove his existence and capabilities are fighting him. Gbogbo àwọn tí múnú bí Ọlọ́run pàápàá nípa ti ìwàláàyè rẹ̀, àwọn wọ̀nyí wọ́n ń bá a jà. Those who move God to jealousy by breaking the covenant they made with him are fighting him. Àwọn tí wọ́n ti Ọlọ́run pàápàá sínú ìjowú, wọ́n ń tì í láti mú kí ó bà májẹ̀mú rẹ̀ jẹ́. Àwọn wọ̀nyí bákan náà wọ́n ń bá a jà. In Isaiah 45 verse 9. Nínú ìwé Àìsáyà orí karùndínláàádọ́ta ẹsẹ̀ kẹsàn-án. Isaiah 45 verse 9. Ìwé Àìsáyà orí karùndínláàádọ́ta ẹsẹ̀ kẹsàn-án. Listen well. Tẹ́tí sí i. Woe unto him that striveth with his maker. Let the potsherd strive with the potters of the earth. Shall the clay say to him that fashioneth it, what makest thou? Or thy work? He have no hands. Ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà. Àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀. Amọ̀ yóò ha wí fún ẹni tí ó mọ̀ ọ́ pé kí ni ìwọ ń ṣe, tàbí iṣẹ́ rẹ kọ́ ni ọwọ́. Jeremiah 2:5. Ìwé Jeremiah orí kejì ẹsẹ̀ ìkarùn-ún. Jeremiah chapter 2 verse 5 says, thus said the Lord, what iniquity have your fathers found in me, that they are gone far from me, and have walked after vanity, and have become vain. Are you walking after vanity? The whole world, whatever position you are, is vanity, and vanity upon vanity is vanity. Ẹsẹ̀ karùn-ún. Báyìí ni Olúwa wí, àìṣedéédé wo ni àwọn baba yín rí lọ́wọ́ mi, tí wọ́n lọ jìnnà kúrò lọ́dọ̀ mi, tí wọ́n sì ń tẹ̀lé asán, tí wọ́n sì di
ènìyàn asán. Ohunkóhun tó bá wà tí ò bá ti sin Ọlọ́run níbẹ̀, asán lórí asán yóò já sí. The Israelites broke his covenant. Most of them died in the wilderness. Àwọn ọmọ ará Ísírẹ́lì wọ́n bà májẹ̀mú Ọlọ́run jẹ́, gbogbo wọn sì kú sínú aginjù. I want to ask you, Mo tún wá fẹ́ what is the state of the covenant between you and Jesus Christ when you enter into at the altar of repentance? Mo tún wá fẹ́ bi ọ́ lẹ́ẹ̀kan sí pé ipò wo wá ni májẹ̀mú tó wà láàrin rẹ àti Jésù Kristi, ipò wo ni ó wà nígbà tí ìwọ wọ inú májẹ̀mú lọ, pàápàá ní wájú rẹ̀ láti sọ ọ̀rọ̀ ìrònúpìwàdà. Have you crucified him afresh? Ṣé òun kàn án mọ́gi lẹ́ẹ̀kejì ní ọ̀tún níbí? Please hear what Hebrews chapter 6 tells you. Wá tẹ́tí sí ohun tí ìwé Hébérù orí ìkẹfà ohun tó sọ fún ọ. Hebrews 6, 4-6. Ìwé Hébérù orí ìkẹfà ẹsẹ̀ kẹrin sí ẹsẹ̀ The ìkẹfà. Bible says, for it is impossible for those who were once enlightened and have tasted of the heavenly gift and were made partakers of the Holy Ghost. Ìwé Hébérù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrin. Ó kà wípé nítorí pé kò ṣeé ṣe fún àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan tí wọ́n sì ti tọ́ ẹ̀bùn ọ̀run wò tí wọ́n sì ti di alábàápín ẹ̀mí mímọ́. Verse 5 says, ẹsẹ̀ ìkarùn-ún kà wípé tí wọ́n sì ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀. Èyí ni Hébérù orí ìkẹfà ẹsẹ̀ ìkarùn-ún. I have tasted the good word of God and the powers of the world to come. Tí wọ́n sì ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀. Verse 6 says, ẹsẹ̀ ìkẹfà. if they shall fall away to renew them again unto repentance, seeing they crucify to themselves the Son of God afresh and put him to an open shame. Láti tún sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà bí wọ́n bá ṣubú kúrò nítorí tí wọ́n tún kan ọmọ Ọlọ́run mọ́ àgbélébùú sí ara wọn lọ́tun, wọ́n sì dojú tì í ní gbangba. Beloved, in whatever areas you are fighting God, Ará ni Olúwa, níbikíbi tí àbọ̀ ọ̀nàkọnà tó bá ń gbà tí ó ń bá Ọlọ́run jà. repent today before it is too late. Jọ̀wọ́ ronúpìwàdà lónìí kó tó di pé ó pẹ́ jù. And I want to tell you, Báyìí mo fẹ́ sọ fún ọ. God is the sure source of help. Ọlọ́run òun náà ni ọ̀nà àbáyọ sí ìrànlọ́wọ́ tó dájú. Idolatry is not just worshiping idols. Sísìn òrìṣà kì í ṣe pé èèyàn kàn ń sin òrìṣà ṣáà. It comes in different forms Ó máa ń wá ní onírúurú ọ̀nà. and can indeed be subtle. Ó sì lè mú àbájáde rẹ̀. It can be subtle. Ó sì lè ṣe ọ́ ní iṣẹ́. It can be in different form in a deceitful way. Ó lè wá ní ọ̀nà àrékérekè ní ọ̀nà tí ó sì pọ̀. One form in which this happens is by seeking help from powers other than God Almighty. Àwọn ọ̀nà mìíràn náà tún máa ń ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn bá ń wá ìrànlọ́wọ́, pàápàá ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè. When we get help from any other source, Nígbà tí a bá rí ìrànlọ́wọ́ láti ẹnu ọ̀nà mìíràn, our allegiance will begin to shift to such powers. àwọn ìfẹnisùn mìíràn yóò bẹ̀rẹ̀ sí í sọ nípa ti agbára bẹ́ẹ̀. In Exodus 25, Nínú ìwé Exodus orí 20 ẹsẹ̀ ìkarùn-ún. thou shalt not bow down thyself to them nor serve them. For I, the Lord thy God, I am a jealous God, visiting the iniquity of the fathers upon the children unto the third and fourth generation of them that hate me. Ẹsẹ̀ ìkarùn-ún. Ìwọ kò gbọ́dọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owó ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. God is a jealous God Ọlọ́run jẹ́ Ọlọ́run owó. and cannot share his position with anybody Kò sì lè pín ipò rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni or any so-called powers. tàbí pín agbára rẹ̀ pẹ̀lú agbára kágbára. And we should not look away to other creatures of God when our Father in heaven is able to supply our needs. A kò sì gbúdọ̀ wo àwọn ìṣẹ̀dá Ọlọ́run mìíràn
torí pé ọlọ́run wa bàbá wa tí ń bẹ ní ọ̀run òun ni ó jẹ́ olùpèsè fún gbogbo àní wa. including the devil and his agents for help. àti pàápàá sátánì àti àwọn ikọ̀ rẹ̀ fún ìrànlọ́wọ́. No lasting help come from such places. kò sí ìrànlọ́wọ́ tó dára tí ó máa wá ní gbogbo àwọn bí wọ̀nyí. Do you know God can meet with all your particular needs to the very last detail and supply all your desires? ìjọ jẹ́ mọ̀ yìí pé ọlọ́run lè bá gbogbo àìní rẹ pàdé pátápátá títí dé gbogbo ohun tí ó jẹ́ ohun tọkàn rẹ ń fẹ́. What is your problem? kí wá ní ìṣòro rẹ? In Philippians 4:19, God says he will supply all your needs according to his riches in Christ Jesus. nínú ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún ó sọ fún wa pé ọlọ́run lè pèsè fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ohun ọrọ̀ In rẹ̀. Zechariah 4:7, God says, who is that mountain that will want to stand before you that will not be broken down? nínú ìwé Zekaraya orí kẹrin ẹsẹ̀ ìkeje ó sọ fún wa pé ta ni ìwọ òkè náà tí a kò ní fà ọ́ jálulẹ̀. Do you know the only source of help is the Almighty God? jẹjẹ mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tó jẹ́ ọ̀nà ìrànlọ́wọ́ tó dájú òun náà ni ọ̀dọ̀ ọlọ́run alá. With whom there is no impossibility. nípa ti ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Luke 1:37 says, with God all things are possible. nínú ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógójì ó sọ fún wa pé pẹ̀lú ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Whenever you are in need, here is God immutable to his children. nígbàkúgbà tí o bá nílò ìbùkún tó wà ní àìní báyìí ọlọ́run wà nítòsí rẹ ó wà nítòsí láti pèsè fún àwọn ọmọ rẹ̀. And Isaiah 41:10-11 says, ìwé wòlíì àìsáyà orí kọkànlélógójì ẹsẹ̀ kẹwàá àti ẹsẹ̀ kọkànlá sọ wípé. fear thou not, for I am with thee. Be not dismayed, for I am thy God. I will strengthen thee, I will help thee, yea, I will uphold thee with the right hand of my righteousness. ìwé àìsáyà orí kọkànlélógójì ẹsẹ̀ ìkẹwàá ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ má fòyà nítorí èmi ni ọlọ́run rẹ èmi ó fún ọ ní okun ní tòótọ́ èmi ó ràn ọ́ lọ́wọ́ ní tòótọ́ èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Behold, all they that were incensed against thee shall be ashamed and confounded. They shall be as nothing, and they that strive with thee shall perish. kíyèsí gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú ó tì wọn ó sì dààmú wọn ó dá sí asán àwọn tí ó sì ń bá ọ jà yóò ṣègbé. My brother, where are you? arákùnrin mi níbo ni o gbé wà? From where are you looking for help? tàbí níbo ni ìwọ náà ti ń wò fún ìrànlọ́wọ́? It is a great mistake if you are not looking towards the Almighty God. ó jẹ́ àṣìṣe ńlá nígbà tí ìwọ ò bá gbójú sókè sí ọlọ́run alágbára. God will not fail you. ọlọ́run kò ní já ọ kulẹ̀. And from today onward, àti pé láti òní síwájú sí i. God will not fail you in Jesus' name. ọlọ́run kò ní já ọ kulẹ̀ ní orúkọ It will be Jésù. well with your soul in the name of Jesus. yóò dára fún ọkàn rẹ ní orúkọ Jésù. Hear these last words. wá gbọ́ àwọn ọ̀rọ̀ ìkẹyìn In wọ̀nyí. Jeremiah 33:3. nínú ìwé Jeremáyà orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ kẹta. Jeremiah 33 say, call unto me, I will answer thee, and show thee great and mighty things which thou knowest not. Jeremáyà orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ kẹta. ké pè mí èmi ó sì dá ọ lóhùn èmi ó sì fi ohun ńlá àti agbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Verse Jeremiah 29:11-12. Finally, ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá àti ẹsẹ̀ ìkejìlá. for I know the thoughts that I think toward you, said the Lord, thoughts of peace and not of evil, to give you an expected end. nítorí èmi mọ ète tí mo rò sí yín ni Olúwa wí àní ìpinnu ti àlàáfíà kì í sì ṣe ti ibi láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. And verse 12 says, then shall ye call upon me, and ye shall go, and I pray unto me, and I will hearken unto you. ẹsẹ̀ ìkejìlá ẹ̀yin ó sì ké pè mí ẹ ó sì lọ ẹ ó sì gbàdúrà sí mi èmi ó sì tẹ́tí sí yín. Make God your sources of help. mú Ọlọ́run láti jẹ́ ọ̀nà fún ìrànlọ́wọ́ rẹ. Let us pray. ẹ jẹ́ ká gbàdúrà. Lord, you have created me. Olúwa ẹ ti ṣẹ̀dá mi. It has been foolish of me to serve dead gods. ó jẹ́ ìwòwùgọ̀
nípa ọ̀nà mi láti máa sin Ọlọ́run tí ó ti kú. I pray, Lord, deliver me from breaking your covenants and following worldly passions in Jesus' name. Mo gbàdúrà Olúwa pé kẹ́ jọ̀wọ́ kẹ́ tú mi sílẹ̀ láti bà gbogbo àwọn májẹ̀mú àti láti máa tẹ̀lé gbogbo àwọn afẹ́ ayé yìí ní orúkọ Jésù. Father, I have cast all my cares upon you. Bàbá, mo ti kó gbogbo àníyàn mi lé ọ. Help me, Lord, Ẹ ràn mí lọ́wọ́ Olúwa. and send help from above according to your promise in Jesus' name. Ẹ ràn mí lọ́wọ́ Olúwa kí ẹ sì rán ìrànlọ́wọ́ láti ọ̀run wá sí mi gẹ́gẹ́ bí àwọn ìrírí rẹ ní orúkọ Jésù. Lord, make me to be outstanding in the midst of many people. Olúwa, ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́ láti lè dá dúró pẹ̀lú ìbùkún rẹ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ In the world, ní orílẹ̀-èdè ayé in trusting nípa and ìgbẹ́kẹ̀lé in worshiping you. àti nípa sísìn ọ́. In the name of Jesus, in Jesus' name I pray. Ní orúkọ Jésù Kristi ni mo ti gba àdúrà. Lord Jesus, Jésù Olúwa, you learned obedience by what you suffered. ẹ akọ́ ìgbọ́ràn nípasẹ̀ ohun tí ẹ jìyà. Lord, help me Olúwa, ẹ ràn mí lọ́wọ́ to learn obedience, láti kọ́ ìgbọ́ràn, humility, ìrẹ̀rẹ̀ni sílẹ̀, patience, ìsùúrù, holiness, ìwà mímọ́, and draw nearer to you by what I suffered in Jesus' name. láti fàsúmọ́ ọ ṣe nípasẹ̀ ohun tí mo jìyà rẹ̀ ní orúkọ Jésù. Every idol in my life, Gbogbo òrìṣà nínú ayé mi, Holy Spirit, ẹ̀mí mímọ́, burn it down in Jesus' name. ẹ jó wọn run dànù ní orúkọ Jésù. So, Father, Lord, we thank you because of what you have told us. Nítorí náà bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí ẹ ti bá wa sọ. We don't want to have any other God, A ò fẹ́ ní ọlọ́run mìíràn, either human or whatever it may be. bóyá ènìyàn ni tàbí ohunkóhun tí ìbá lè wù kó jẹ́. You are the only mighty God. Ẹ̀yin ni ọlọ́run alágbára. And we serve you in the name of Jesus A sì máa sìn ọ́ ní orúkọ Jésù and the power of the Holy Spirit. àti agbára ẹ̀mí mímọ́. Help us, Father, to attach ourselves to you all in Jesus' name. Ẹ ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà wa kí a bá lè lé ara wa mọ́ yín ní orúkọ May we Jésù. never go astray in the name of Jesus. Àwa ò ní lọ sí ọ̀nà ìṣìnà ní orúkọ Jésù. All other gods are nothing but gods. Gbogbo àwọn ọlọ́run mìíràn wọ́n jẹ́ òkú, àfẹ́yìn nìkan lẹ jẹ́ They ọlọ́run. cannot save, they are dead gods. Wọn ò lè fọhùn torí pé wọ́n jẹ́ ọlọ́run òkú. So help us to call upon the mighty God of heaven in the name of Jesus and by the power of the Holy Spirit, and help us to stay within this in the name of Jesus.